orí ẹ má jẹ́ ó fèyí ṣòpin láyé o. Àánú Olúwapọ̀ ọmọ Ṣómùyíwá o. Ẹ̀dá ẹ má jẹ́ ó fèyí ṣòpin láyé o. Màmá mi ra ọmọ wọn lókè tó kú mèrèkè ọjà. Ọmọ Ẹ̀gbá mọ́líṣà bí ọmọ Ẹ̀gbá lákè. Ọmọ erin jogún ọ̀la o, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé. Mo ní kí orí ẹ má jẹ́ ó fèyí ṣòpin láyé o. Ìwòyí àmọ́dún o kà pé jújọ ṣe o. Kẹ̀dá ẹ má jẹ́ ó fèyí ṣòpin láyé. Ẹ̀gbáké ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀. Ẹ̀gbáké o ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀. Ọmọ Ẹ̀gbá wọn máa yé jẹ́ o. Ọmọ Ẹ̀gbá wọn máa yé jẹ́ o. Ẹ̀gbáké ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀. Ẹ̀gbáké ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀. Ọmọ Ẹ̀gbá wọn máa yé jẹ́ o. Ọmọ Ẹ̀gbá wọn máa yé jẹ́ o. Àánú Olúwapọ̀ ọmọ Ṣómùyíwá o. Ọ̀yáyáyá ló mọ̀. Ọ̀yáyáyá ló mọ̀. Mo mọ̀ mi ò mọ̀ ti ká má rojú koro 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 koro. Ìbáṣepọ̀ wo kù wọ́n tọ̀yà rẹ̀ jẹ́ wọn lẹ́kọ̀ọ́ ọmọ rẹ̀ rètè lábẹ́ aṣọ. Kò sẹ́ni tí ó pa ẹ́ ò wá wí tiẹ̀. Àánú Olúwapọ̀ ìwọ òde kúkú búrẹ́ wà lóbìnrin. Ìwọ ọmọ tí màmá ń fowó bẹ́ẹ̀ tí bàbá ń fowó bẹ́ẹ̀ kó màmá roko. Ìwọ ọmọ Olúmọ o, ìwọ ọmọ Olúmọ o, ọmọ Ẹ̀gbá ẹ̀ wo yàyà. Ìwọ ọmọ Olúmọ, ìwọ ọmọ Olúmọ, ìwọ ọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá ẹ̀ wo yàyà. Ìwọ ọmọ Olúmọ. Akọni mo tún dé o. Bí n bá ti dé tí mo gbẹ́ mi ni. Èmi eré ọmọ yẹko ọ̀gẹ̀dẹ̀ ìṣáni mi ọmọ yẹdo. Òréré rẹ̀ ni mi ọmọ yẹlú ṣe mo tún dé. Ẹrù ọ̀pọ̀ níjẹ́ ọ̀rẹ́ mi sọ mí. Bẹ́rù bá pọ̀ tán ilẹ̀ ni ó sọ ni akọni máa rẹrù púpọ̀ tí ń jẹ́ káyá. Torí ìta mo tún ṣe kó tijọ́ ti lù wá sí gbàgede. Ṣebí torí Àánú Olúwapọ̀ yìí náà ni. Ọmọ Ṣómùyíwá tó tún ti lẹ́kọ̀ọ́ lọ́dún. Màmá mi ra ọmọ wọn lókè tó kú mèrèkè ọjà. Màmá mi ra tó tún ti lẹ́kọ̀ọ́ lọ́dún. Àánú Olúwapọ̀ mo wá bẹ́ẹ̀ yọ ọ̀fọ́rí rẹ ni. Mo bẹ́ẹ̀ ní gọ̀ọ̀gọ̀ ní ṣọjọ́ bí rẹ. Èní lọ́jọ́ tí màmá bí ẹ sílé ayé. Ọjọ́ tó bí ní sílé ayé ọjọ́ tó lápẹ̀rẹ̀ ni. Àánú Olúwapọ̀ mo bá ẹ dúpẹ́ o. Mo bá ẹ dúpẹ́, mo bá ẹ dúpẹ́ ẹ̀pẹ́ òkun. Mo dúpẹ́ pẹ́ ọ̀sà. Mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá rẹ̀ tó dá ẹ lákọ̀ọ́ṣù. Orí òní dá ẹ padà séwúra. Ọ̀pọ̀ lọ́jọ́ bí yín sílé ayé tí wọn kò sílé ayé mọ́. Ọmọ Ṣómùyíwá ò ṣe máa dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá rẹ̀ tó dá ẹ sí. Orí látọmọ ìṣẹ́jú kan. Àánú Olúwapọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dọmọjọ́ kan. Látọmọjọ́ kan kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dọmọjọ́ mẹ́jọ. Látọmọjọ́ mẹ́jọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dàgbà títí ó dọmọdún mẹ́ta. Látọmọdún mẹ́ta ó wá ń dàgbà bọ̀ títí tó fi tó bó ṣe tó lọ́jọ́ tèní. Ó ṣe ní máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba mọ̀rímọ̀rí ọba tí mọ̀rí kó wá. Ìlàyà aláwùrà bí Ọlọ́run níjẹ́ ó kán
rojú kú àánú Olúwa kò máa jókòó máa yọ̀ ní tiẹ̀ èní lọ́jọ́ bí rẹ orí ajé ògbó bí olúgbogbo ti igbó wá gbó bí olúgbogbo ti gbò orí ajé ògbó bí àwọn àgbàkọ tí wọ́n fẹ́ nífẹ̀ẹ́ òǹtáyé wọ́n gbogbogbò wọ́n fọmọ owó ṣòǹdè sọ̀rùn ọmọ owó yọ títí ọmọ owó dókínní kò sí bó tilẹ̀ wù kó pẹ́lẹ́ ayé yìí tó ó dá lójú onímọ̀ lórí ọmọ rẹ̀ kó tó di pò lọ ìgbà rẹ̀ tó ń dùn yọ lọ òun níjó kan gógó ọmọ sọ́mu ìwà máa ṣọlá lọ nínú ọ̀la bàbá rẹ̀ àdéhùn èèyàn ní í ṣe tọ́lọ́ wọn kò ní í ṣe láéláé orí pórí mọ́nàmọ́ná sùn wọ́n lákè orí ejò lásùn wọ́n lápá orí pórí rẹ̀ sùn wọ́n ó gbàgbà àwa mú ìgbà rẹ̀ tó ń dùn yọ lọ òun níjó kan gógó máa jókòó máa yọ̀ ní tiẹ̀ torí ọjọ́ rẹ̀ tún lè kàn sí lórílẹ̀ àlàyé orí ìwòye àmọ́dún ìgbàlẹ̀ rẹ̀ èléni àwọlé rẹ̀ èléni àwọlé lọmọ sanwó àánú Olúwa kò ọmọ sọ́mu ìwà o ó yá jáṣe wéré jáṣe wàràwàrà káyà pálọ̀ bàbá rẹ̀ lọ èèyàn ṣáàdì gọ̀gọ̀gọ̀gọ̀ kó má mọ̀lé bàbá ẹ̀ ilé ọmọ wọn lókè tó kú mèrèké ọjà ọmọ wọn lágbólé dòsùnmù lẹ́ni mọ̀ríbà àpàpà tó bí ọlọ́mọ ọmọ ẹ̀gbá mọ́lí ṣàbí ọmọ gbòǹgbò àkàlà ọmọ erin jogún ọlá o ọmọ àrídìí ògo lójú ogun mọ́rọ̀ ìyẹn ogun parapara bàbá gbẹ ọ̀lẹ́ o ọmọ erin jogún ọlá o ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé onírúurú ẹ̀gbá pọ̀ nílé Aláké ṣe bí àsẹ́yìn òrò lọ́jọ́ kálá ní gbogbo wọn máa ṣẹ́ tí mú mi kíkan ẹ̀gbá Aláké o ṣe bẹ́ẹ̀ gbá lòwú ẹ̀gbá lókèrè sí ọmọ wòóra ẹ̀gbá ọmọ rò lọ́ka olùpọ̀jọ bí ọmọ ṣẹ́ tí mú mi kíkan ẹ̀gbá tí wọ́n bọ́ líṣà bí wọ́n á bòkè ọmọ líṣà bí ọmọ gbòǹgbò àkàlà ọba márùn ní bẹ́ẹ̀ lóde ẹ̀gbá Aláké ṣe bí gbogbo wọn lọ ń dádé Olúbàrà ọba ni Àgùrá ọba ni Ọ̀ṣìlẹ̀ ọba ni olówó òdùrúkọ ọba ní í ṣe Aláké Ẹ̀gbá kọ́ ṣé wọ́n bẹ láàlà ṣé bàbá ń bẹ láàlà fi ara ọba ní í ṣe Ẹ̀gbá mọ̀jẹ́ tí mo sẹ́yìn rò kí n tó ṣẹ́ tẹ eégún mọ́lú àáké má jó ní ọmọ má jó méjì mo jó Láké bàbá yín ti jó Láké ẹ̀gbọ́dìdì ẹni ẹjọ́ lọ́ba ẹ̀gbọ́dìdì èèyàn ọmọ àjọ gbẹrú ni ẹ o má jọ gbẹ̀kọ́ ẹrú ní sí ní ẹ̀kọ́ kì í sì yàn ọmọ bí ẹ̀kọ́ bá tán bàbá yìí ti ní ọmọ ara mi sí ẹ̀kọ́ òṣùwọ̀n bí èèyàn ilé ọmọ Ẹ̀gbá mọ́líṣà bí ọmọ Ẹ̀gbá Láké òkú ayẹyẹ oríkà ọdún àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe ilé ọmọ àwọn lọ́gbọ́n lóko tẹ sábẹ́ ìwé ilé bàbá tó bí ọlọ́mọ bàbá yín gbọ́ wọn kó tí wọ́n sábẹ́ Olúmọ lẹ́gbà fi yín jẹ́ Olúfimọ ilé ọmọ ewúrẹ́ Ẹ̀gbá lóró jọjà rí Ẹ̀gbá àgùntàn Ẹ̀gbá rojọjà rí Ẹ̀gbá ó ní ewé kéwé lẹ́ràn bàbá wọn gbé ń jẹ́ ń sọ́ra Ẹ̀gbá ọmọ rò lọ́ka Olúgbọ́njọ bí ọmọ pélémbé láṣọ ẹ̀bọra Ẹ̀gbá ọmọ yúnmú lóró kúkú gẹ́ẹ́ àgbà tó bá kẹ́yìn yùmùyùmù ó sọ̀rọ̀ ìjẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ Abiláké gangan mèrè tí kú ṣàwọ̀ lòlò ó tẹ̀lé kínní mo gbé kẹ́ wá fòrò ìwọ̀n mi lé bàbá tó bí ọlọ́mọ ẹni ń gúnyán lẹ́bẹ́ kí n roka kan mi níjọ mo gúnyán lẹ́bẹ́ tán èmi roka kan mi níjọ kàkà kẹ́ mo ro ìwọ̀n mi pẹlẹbẹ kí n bàbá yín lé mi lọ́wọ́ ìgbà tó tún délé keje wẹ́wẹ́ mo ní kẹ́ wá fòrò ìwọ̀n mi lé yín ẹtún ní gúnyán lẹ́bẹ́ kí n roka kan mi níjọ mo gúnyán lẹ́bẹ́ tán èmi roka kan mi níjọ kọ̀rọ̀ kẹ́ fòrò ìwọ̀n mi pẹlẹbẹ kí n bàbá yín gbélé lọ́wọ́
ìgbà tó wá délẹ̀ kẹtẹ wẹ̀wẹ̀ mo tún ní ẹwà fòrò ìwọ̀n mi lè yín ẹni ń gúnyán lẹ́bẹ́ kí n ro kàkọ́ mi níjọ mo gúnyán lẹ́bẹ́ mo ro kàkọ́ mi níjọ kàkà kẹ́ fòrò ìwọ̀n mi pẹlẹbẹ kí n bá pa yín gbélé lọ́wọ́ àṣé wọ́mù lóró kẹ́ o ìyànmú báyìí lóró ogun àánú Olúwa pọ̀ mo bá ẹ dúpẹ́ mo bá ẹ yọ̀ fórí rẹ̀ mo rí bàbá tó bí ọlọ́mọ ìwòye àmọ́dún àjọ péjújọ ṣẹ́nu owó nínú ọ̀la nínú àyíkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ọba mi òkè bẹ́ẹ̀ níjọ́ orógun àdọ̀já máma pọ̀mọ́ òní fọdún ìṣàṣemọ́ lágbára ọlọ́wọ́n ọba ìgbà rẹ tó ń dùn yọ ọlọ́run níjó kan gógó bàbá wa níta ní kọrin ewì sí ẹ létí akọni akéré òun lèmi jẹ́ ọmọ lọ́ta odò.